Ọláyíwọlá o, Ọláyíwọlá ọmọ Ògúnrìn o, ẹbí wọ lọmọ ọlọ́jọ́ bí o ní, ìwọ lọmọ ọlọ́jọ́ bí o ní, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ rẹ̀ láyé. Àkàndé ọkọ Àtọ́kẹ́, ìgbà ọdún kan ni, èmi ò wáyé bàrà relé àwọn bàbá tó bí ọlọ́mọ. Bàbá Ọlárẹ̀wájú o, àlẹ́ mi fẹ́ relé àwọn bàbá tó bí ọlọ́mọ, ẹbí wọ lọmọ orò. Ìwọ lọmọ orò tí mọ́gì tútù ọmọ aṣẹ́ tí momi kíkan, ìwọ lọmọ apèwájòyè, ọmọ kúndarú, ọmọ àrídìí ògbólógo, ìwọ lọmọ ọ̀kọlà tí ó mọ̀ ọ́, bàbá Mọ́rọ́lákẹ́, ọ̀kọlà tí ó mọ̀ ọ́ ní ògbówó là lọ́wọ́ rẹ̀, ìwọ lọmọ ẹrú ní gbanilóde ẹmu, àtẹrú àtìwọ̀fà ní gbanilóde ọ̀yáyá, tẹ̀bí tarẹ́ ni nígbanilóde ògo, ìwọ lọmọ obìnrin jowó ọ̀rẹ̀rẹ̀ òbí ìṣẹ̀jẹ̀, ìwọ lọmọ oróṣọ méjì gba igigi, ọkọ Adéọlá, ẹbí wọ lọmọ oróṣọ méjì gba yagayaga o. Oníbìníyọ́, èbó oníbìníyọ́ lè bàbá rẹ̀ tó bí ọlọ́mọ, ìwọ lọmọ Ajíbọ́sìn, ọmọ Ìgbèjì Òwú, ìwọ lọmọ orò mọ́sọ̀kò, ó lè yọ òun mú lọ́wọ́ ńkọ́ kí n ti ṣe. Ọláyíwọlá o, mo wá fẹ́ kí o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o máa gbọ́rọ̀ ẹnu tèmi, ìbáyà rẹ, ìfẹ́ rẹ, Adéọlá Tọ́kẹ́, màmá Mọ́rọ́lábí, màmá Mọ́rọ́láyọ̀, màmá Ọlárẹ̀wájú, màmá Mọ́rọ́lákẹ́ ló ní mọ̀ pé wàá pẹ́ bí pápá ti ń pẹ́ o, ó sì gbó bí gbogbo ti ń gbó. Ọláyíwọlá.